ẹ gbé lọ sí ibojì o, Olúwa gbé wọn lọ kíákíá. Ẹ gbé lọ sí ibojì gbogbo alágbára tó yọ ayé mi lẹ́nu o. Ẹ gbé lọ sí ibojì o, jẹ́ àjọkọ́. Ẹ gbé lọ sí ibojì o, Olúwa. Ẹ gbé wọn lọ sí ibojì gbogbo alágídí tó yọ ayé mi lẹ́nu o. Ẹ gbé lọ sí ibojì o. Ta lẹni tó ṣe bí ọba lórí ayé mi o àti lórí ayé ìwọ náà? Ta lẹni tó ṣe bí ọba lórí ayé wa o? Ọlọ́run kò fi jọba tó ń pera rẹ̀ lọ́ba o. Tó ní lẹ́yìn Ọlọ́run òun ló kù mí kú o. Ẹ̀mí mi mọ̀ rọ̀wọ́ lóye o. Ọyẹ ṣe bí ọba. Gbogbo ẹni tó gbógun ti èmi àti ẹ, ara máa pa wọ́n dànù. Sọ pé àmì. Gbogbo ẹni tó ní káfíńkà nìṣó, wọ́n máa jáde láyé fún wa lójijì. Sọ pé Olúwa, gbogbo ogun gbangba, ogun ìkòkò bá mi ṣẹ́. Ogun aláròká bá mi ṣẹ́. Ogun amọ́niṣẹ́ ní, àfàìmọ́niṣẹ́ ní, aṣèǹtọ́ bá ní dàrú bá mi ṣẹ́. Ogun inú ẹ̀jẹ̀ bá mi ṣẹ́. Ogun tá a bí mi lé lọ́wọ́ bá mi ṣẹ́. Gbogbo ogun tó ní kí n fò kí n nìṣó. Gbogbo ogun ọjọ́ pípẹ́, gbogbo ogun alágídí tó takú kò wọ́n nílọ, tó ń bèrè pé Ọlọ́run mi dà. Olúwa bá mi ṣẹ́, fi àjùlọ hàn wọ́n lórí ọ̀rọ̀ ayé mi. Sọ pé Olúwa, ogun oṣó, ogun àjẹ́, ogun èmèrè, ogun lẹ́bọlóògùn, ogun ibi iṣẹ́, ogun tá a bí mi lé lọ́wọ́, ogun ilé ọkọ, ogun ilé àná, ogun èèyàn mímọ́, ogun èèyàn mímọ́. Ọlọ́run bá mi ṣẹ́. Gbogbo ogun tó ní pé ó kú Ọlọ́run tó máa gbà mí lọ́wọ́ wọn. Jẹ́wọ́ bó o ti tó fún wọn. Jẹ́wọ́ pé ìwọ ni Ọlọ́run mi. Gbogbo ogun àṣẹwọlẹ̀ ní kó bá mi ṣẹ́ gbogbo ogun ayé mi. Kémi kó láyọ̀ lórí ilẹ̀ gbogbo òkè ìṣòro ayé mi. Olúwa sọ́ di pẹ̀tẹ́lẹ̀. Gbogbo àìní ayé mi Ọlọ́run bá pàdé. Ṣẹ́ ogun ayé mi fún mi. Kémi kó sì máa yàn lórí ilẹ̀ alààyè lórúkọ Jésù. Àmín.